my voice as I pray. Recognize my voice in the name of Jesus Christ as I pray. In Jesus' name we pray. It is not possible for them to defeat you, because greater is he that is in you than he that is in the world. No matter how many they are, no matter how they have gathered, the Lord will scatter them by fire. Amen. They will scatter by fire. Amen. Don't go far. Come closer, because God is too close for the door to be shut against you. He said, I have known your work. I have set before you a door no man can shut. When God decides to open your door, no man can shut that door. Yes, when God decides to open your door, nobody can teach God against you. Yes, when God decides to open your door, he is no respecter of anyone. Yes, he will open that door without taking permission from no one. God is your father, is your molder, is your builder, is your benefactor, is your chain breaker. If he decides to open it, no one can stop God from opening your door. And I decree, I declare into your life with your loudest amen, whatever the devil has shut that is connected to your doors, connected to your past, connected to your sins, connected to your unknown sins, I say the Lord will open by mercy. Amen. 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 Romans chapter 9 verse 15 and 16. He said, not of him that willeth, not of him that runneth, but God of God that showeth mercy. He now said, I will have mercy on who I will have mercy. I will have compassion on who I will have compassion. Olúwa jẹ́ kí àánú rẹ̀ pàdé ìṣẹ̀dá yìí. Olúwa jẹ́ kí àánú rẹ̀ ríran rí ẹni tó ṣàmì yìí. Olúwa jẹ́ kí àánú rẹ̀ kó tú ẹni yìí sílẹ̀. Olúwa jẹ́ kí àánú rẹ̀ kó gbé ẹni yìí dìde. Olúwa jẹ́ kí àánú rẹ̀ kó yanjú ọ̀rọ̀ ẹni yìí. Olúwa jẹ́ kí àánú rẹ̀ kó fọwọ́ kan ayé rẹ̀. Olúwa jẹ́ kí àánú rẹ̀ kó yí ìtàn rẹ̀ padà. Ẹsẹ̀kẹsẹ̀ bí àánú bá wọnú ayé èèyàn, ìtàn ayé èèyàn á máa yí padà. Bí àánú bá wọnú ayé èèyàn, agbára Ọlọ́run á máa tún ọwọ́ ṣe, á máa yí ọwọ́ padà. Bí àánú bá wọnú ayé èèyàn, agbára ìdájọ́ òkùnkùn á máa kúrò. Níbo la ti dájọ́ ẹ nínú ẹgbẹ́ òkùnkùn? Níbo la ti dá ọjọ́ ẹ pé o ti jẹ̀bi? Níbo la ti dá ẹjọ́ ẹ tá a wá fi ẹjọ́ dè ẹ́ mọ́lẹ̀? Níbo la ti ṣe ìdájọ́ ẹ tá a wá fi ìdájọ́ fẹ́ fi dá ẹ lóró? Lórúkọ Jésù bí o ṣe ṣàmì, àánú tú ẹ sílẹ̀. Bí n bá lè gbóhùn ẹ níbikíbi, lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ìwọ tí ayé ti kọ̀ sílẹ̀, ìwọ tí ayé ti sọ pé ó ti tán fún, ìwọ tí wọ́n ń dá ìṣeré rẹ̀ dúró, ìwọ tí wọ́n ń dá ìlọsíwájú rẹ̀ dúró, ìwọ tí wọ́n ń dá ìgbéga rẹ̀ dúró, lórúkọ Jésù àánú yanjú ẹ̀. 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 Say, my Father, my Father. Locate me by mercy. Open your mouth and pray. My Father, my Father. Locate me by mercy. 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 My Father, my Father. Locate my children by mercy. Locate my family by mercy. Locate my children by mercy. I pray for everyone that is under the sound of my voice. May God open thee. Lord, locate you by mercy. Olúwa kó tú ọ̀nà rẹ̀ ṣe. In Jesus' name we pray. Olúwa fi àánú wá ẹ rí. Olúwa fi àánú yanjú ọ̀rọ̀ ẹ. Olúwa yóò fi àánú gbé ẹ dìde. Olúwa yóò fi àánú ṣe àtúnṣe ọ̀rọ̀ rẹ. Pẹ̀lú ọwọ́ àánú ìkorò àkúrò láyé rẹ. Pẹ̀lú májẹ̀mú àánú ìkorò àkúrò nínú ayé rẹ. Pẹ̀lú májẹ̀mú àánú ìdánwò ìpọ́njú àkúrò nínú ayé rẹ. Pẹ̀lú májẹ̀mú àánú, Olúwa yóò mú ẹ kúrò nínú ìnira. Ìnira àárọ̀, Olúwa yóò mú ẹ kúrò. Ìnira ọ̀sán, Olúwa yóò mú ẹ kúrò. Ìnira alẹ́, Olúwa yóò mú ẹ kúrò. Pẹ̀lú àánú Ọlọ́run wọn ò ní fi ọmọ bá ẹ jà. Pẹ̀lú àánú Ọlọ́run wọn ò ní fi àlàáfíà rẹ bá ẹ jà.
Pẹ̀lú àánú Ọlọ́run wọn ò ní fi iṣẹ́ rẹ bá ìjà. Pẹ̀lú àánú Ọlọ́run ìdájọ́ òkùnkùn kò ní ṣiṣẹ́ nínú ayé rẹ. Pẹ̀lú àánú Ọlọ́run ò ní jẹ̀bi. Pẹ̀lú àánú Ọlọ́run ò ní jẹ̀bi. Ìmọ̀ tún ìmọ̀ jọ ìmọ̀ ẹni ni ò kí ń dalẹ̀. Gbogbo ìmọ̀ tí wọ́n péjọ lórí ọ̀rọ̀ rẹ. Gbogbo ìmọ̀ tí wọ́n kójọ lórí ọ̀rọ̀ rẹ. Tó bá rí àmì ṣe níbi tó wà, Olúwa túká. Àwọn kan dẹ̀ déédéé dúró, wọ́n dẹ̀ kóra wọn jọ, wọ́n ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ rẹ lójoojúmọ́ wípé àfi tó o bá jábọ́ làwọn máa dẹ̀yìn, torí pé wọ́n kọ̀ láti jábọ́, tí wọn ò dẹ̀ ro ti ìyá tó bí ẹ, tí wọn ò ro ti ara àwọn tó ti tara ẹ̀ jáde, torí tí wọ́n kọ̀ láti ronúpìwàdà pé àfi kó o jábọ́, nítorí pé o ṣàmì kọ́ pàdé ọfà ikú. Kọ́ pàdé òkúta ikú. Òkúta tó dàpọ̀ mọ́ iná fún ikú kó pàdé wọn. Ẹni tó lóhùn ò rí ẹ mú ṣùgbọ́n ọmọ rẹ ló máa fi bá ìjà. Ẹni tó lóhùn ò rí ẹ mú ṣùgbọ́n ọmọ rẹ ló máa fi bá ìjà. Ẹni tó lóhùn ò rí ẹ mú ṣùgbọ́n iṣẹ́ rẹ ló máa fi bá ìjà. Ẹni tó lóhùn ò rí ẹ mú ṣùgbọ́n ìdájọ́ òkùnkùn ló máa fi dá ẹ lóró, torí pé orí àmì ṣe kó para ẹ̀. Kó para ẹ̀. Kó para ẹ̀. Àánú a máa ṣe mí sí àwọn tó ń gbógun ti ẹni àmì òróró Ọlọ́run. O ò ní láti jẹ́ pásítọ̀, o ò ní láti jẹ́ wòlíì kí wọ́n tó mọ̀ wípé ẹni àmì òróró Ọlọ́run ni ẹ́. Ọ̀rọ̀ rẹ̀ sọ wípé ó dá òróró sí mi ní orí, agogo mi sì kú àkúwọ́ sílẹ̀. When the Lord anoints you, I know He anoints you to endorse you. When the Lord anoints you, He anoints you to protect you. When the Lord anoints you, He anoints you to preserve you. When the Lord anoints you, He anoints you to prevent you from evil. When the Lord anoints you, He anoints you as His own chosen. When the Lord anoints you, He anoints you to set you up above your peers. When the Lord anoints you, He will anoint you to lift up your head like that of a unicorn. The anointing of God in your life is not supposed to be wasted. The anointing is to mark you for a difference, because you are a different person. I don't know what they've done to your life before, but 2 Corinthians 5:17 says, if any man be in Christ, he's a new creature. All things have passed away and everything becomes new. So every judgment of the past is in the past. Every failure of the past is in the past. Every relegation of the past is in the past. It is time for your restoration. I don't know what you have lost, but the covenant of restoration is pulling up together to restore what you have lost, to restore your lost opportunities, to restore your lost relationship, to restore your health, to restore goodness and mercy, to restore the greatness of God into your life, to restore divine health. With your 7 amen, receive restoration. The anointing of God is upon your head. That is why you can say from today, let no man trouble me, for I carry the mark of God. Galatians chapter 6 verse 17. Open your mouth and say, from today, let no man trouble me, for I carry the mark of God. Open your mouth and begin to pray now. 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 Yes, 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 yes. You can speak in tongues. You can pray in tongues. You can pray in the Holy Ghost. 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 Father, from today, let no man trouble me, for I carry the mark of God. Come on, come on, come on, come on. Let every troubling water in my life hear the word of God. Every troubling water in my life hear the word of God. I decree and I declare, let every agreement of evil association scatter by fire, scatter by fire, scatter by fire. In Jesus' name we are praying. Say every association
Every association, negative association, evil association, assigned to trouble me, scatter by fire. Open your mouth and begin to pray now. Father, in the name of Jesus Christ, every association assigned to trouble my life, scatter by fire, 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 scatter by fire. In Jesus' name we are praying. Ẹgbọ́rọ̀ mọ́kànlélógún yìí láti wákàtí lọ ó tún mọ ìpọ́njú mọ́. Láti wákàtí lọ ó tún mọ ìpọ́njú mọ́. Láti wákàtí lọ ó tún mọ ìdààmú mọ́. Láti wákàtí lọ wọn ò fi ayé rẹ̀ dà ẹ́ láàmú mọ́. Láti wákàtí lọ ìdájọ́ òkùnkùn ṣiṣẹ́ nú ayé rẹ̀ mọ́. Láti èní yìí lọ ó tún tọrọ jẹ lọ́wọ́ èèyàn mọ́. Láti èní yìí lọ ó bọ́ lọ́wọ́ afiniṣẹ̀sín. Láti èní yìí lọ ó bọ́ lọ́wọ́ agbára tó ju agbára lọ lọ́wọ́ ẹ. Láti èní lọ ó bọ́ lọ́wọ́ alágbára tó ju agbára lọ lórí ayé rẹ. Láti èní lọ agbára Ọlọ́run gbà ẹ́ sílẹ̀. Láti èní lọ Olúwa jà fún ìran rẹ. Láti èní lọ gbogbo ibi tá a ti ń dá ẹjọ́ rẹ tó ti pera wọn jọ, àwọn èèyàn pera wọn jọ lórí ọ̀rọ̀ ẹ wípé kàkà gòkè àfi kó jábọ́. Nítorí pé o ṣàmì àwọn náà jábọ́. Nítorí pé o ṣàmì ibi tó ti dájọ́ ẹlẹ́bi àwọn náà jẹ̀bi. Nítorí pé o ṣàmì ọfà àìsàn tí wọ́n rán sí ẹ ó padà. Nítorí pé o ṣàmì ọfà ìpọ́njú tí wọ́n rán sí ẹ ó padà. Nítorí pé o ṣàmì gbogbo ọwọ́ òkùnkùn tí wọ́n ti bọ inú iṣẹ́ rẹ gbẹ dànù. Nítorí pé o ṣàmì ọwọ́ òkùnkùn tó ń kó ohun tó da nínú ayé rẹ dànù, ọwọ́ yẹn gbẹ sọnù. Láti èní lọ ni kí ẹlẹ́dàá rẹ dìde, kí orí ẹ kó jà fún ẹ, kí ẹlẹ́dàá rẹ jà fún ẹ, kí àánú dìde sí ẹ, kí ìrànlọ́wọ́ dìde sí ẹ. Gbogbo ẹni tó fẹ́ kí àdúrà ìṣẹ́mọ́ lára tó ń ṣe fídíò ẹ̀ sí, gbogbo wọn ni àdúrà wọn máa gbà. Gbogbo wọn ni wọ́n máa rẹ́rìn ayọ̀. Ó bá dẹ̀ kọjú síbi kó ṣàmì yìí. Láti èní lọ láàrin àwọn ológo wọn ò ní pa ohùn rẹ̀ rẹ́. Láàrin àwọn aláṣeyọrí wọn ò ní pa ohùn rẹ̀ rẹ́. Láàrin àwọn tó máa níláárí wọn ò ní pa ohùn rẹ̀ rẹ́. Àwọn àmì wo rèé láti jẹ́ kó mọ̀ pé ọmọ ológo ni ẹ kó máa ṣoríire láyé. Àmì àkọ́kọ́ wà á máa rí pé àwọn èèyàn á máa lára ẹ láì nídìí. Àmì pé o wálé ayé wá ṣe rere nìyẹn. Àmì kejì, àwọn ènìyàn á máa wá ọ̀tá kún ọ̀tá láti dìde ogun àti ọ̀tẹ̀ sí ẹ. Àmì kẹta, láàrin àwọn ọmọ ìyá ìwọ ló máa dojúkọ àwọn ogun tí ò kì í sábà ṣẹlẹ̀. Ìdí tó fi ń dojúkọ ogun tí ò kì í sábà ṣẹlẹ̀ ni pé ìwọ ló fẹ́ ṣoríire tí ò kì í sábà ṣẹlẹ̀. Àmì míì tó máa fi mọ̀ pé gbogbo wá sáyé rèé, kò sí ohun tó máa ṣe tí kò ní jẹ́ ohun tí àwọn ènìyàn máa fẹ́ sábà ṣe irú ẹ̀. Tí wọ́n bá wá rí irú ẹ̀ ṣe, wọ́n á gbógun tiẹ̀ ní àìnídìí. Àmì wípé wá ṣe rere láyé rèé, ìgbà míì ò ní lè sùn. Ẹ̀mí kan á máa sọ fún ẹ pé ojú báyìí lọ kò yẹ kó o sùn, ojú báyìí lọ kò yẹ kó o sùn. Àmì wo ló fi máa mọ̀ pé wá ṣe rere láyé? Tó o bá tọrọ nǹkan lọ́wọ́ àwọn èèyàn, wọn ò ní sábà ṣe fún ẹ. Àfi tí wọ́n bá ṣe fúnra ẹ ló máa wá padà dẹ àrà, nítorí pé a ò dá ẹ láti tọrọ jẹ ni. Bíbélì sọ pé orí la pè ọ́, a ò kí pè ẹ́ ní ìrò. Ó ní ìwọ ni ìlú ta tẹ̀dó sórí òkè tí ò lè farasin. Ó ní a ó pè ẹ́ ní orúkọ tuntun kan, a ó pè ẹ́ ní Ẹ́síbà, a ó pè ẹ́ ní Béúlà. Ó ní a ò ní pè ẹ́ ní ẹni ìkọ̀sílẹ̀ mọ́. Àmì pé wálé ayé wá ṣe rere òun ni wípé àwọn èèyàn á máa lára ẹ láì nídìí. Tó o bá dé ibì kan, ìwọ làwọn èèyàn máa wò ju àwọn tí wọ́n wò ń bẹ̀ lọ. Àwọn èèyàn máa ṣe wá sọ pé ó ṣe jẹ́ ìwọ. Ìwọ náà yẹ kó sọ fún rẹ pé kò ṣe ní jẹ́ ìwọ. Ṣèbí ìwọ ni Olúwa sọ wípé ké pè mí èmi yóò sì dáhùn, èmi yóò fi ohun
alágbára ni tí wọ́n kò mọ̀ ọ́ àmì wo ló máa fi mọ̀ pé wálé ayé wá ṣe rere àwọn tó bá ń tọrọ lọ́wọ́ ẹ̀ wá fi ẹ́ ṣe yẹ̀yẹ́ torí pé wọ́n rí ẹ wípé ò ń ṣe ẹni tó yẹ kó tọrọ ni má rò wípé àmì kan ló wà lára ẹ tí ò jẹ́ kó ráàánú gbà láti èní lọ gbogbo májẹ̀mú ire tí Ọlọ́run ní pẹ̀lú àyànmọ́ rẹ lórúkọ Jésù kó wá sí ìmúṣẹ.